Èmi tí Ẹlẹ́dùmarè dá mọ̀ mí. Before I was formed in flesh, before bones learned weight, before breath learned rhythm, Ẹlẹ́dùmarè ti mọ̀ mí. Kí ayé tó pè mí lórúkọ, orí mi ti gba ìlérí mi. Before the world defined me, my destiny already stood. Orí mi, má ṣe kọ̀ mí sílẹ̀. Do not abandon me in my own life. Mo ń bẹ̀ ọ́ kúrò ní ìjìnlẹ̀ ọkàn mi. I call you from the deepest chamber of my being. Remimi, ṣé o rántí? Do you remember? Ọjọ́ tí mo dúró níwájú Ẹlẹ́dùmarè, nígbà tí ayé kò tíì dá. The moment before time, when silence still spoke. Mo yan ọ̀nà mi, mo yan ìrìnàjò mi, mo yan ẹ̀kọ́ tí mo gbọ́dọ̀ kọ́. I chose my lessons, I chose my rise, I chose my becoming. Kí ayé tó dá mi lórí àdánidá, orí mi ti mọ ìdí tí mo fi wá. Before the world tested me, my aura knew why I came. Ọlọ́run kì í ṣẹ̀dá ènìyàn, kí ìrora jẹ́ ọ̀nà rẹ̀. Ọlọ́run kì í ṣẹ̀dá ènìyàn, kí ìrora jẹ́ ọ̀nà rẹ̀. Ẹlẹ́dùmarè does not create a soul for meaningless suffering. Tí mo bá ń jà, jẹ́ kó jẹ́ nítorí ìdàgbàsókè, kì í ṣe ìfarapa. If I struggle, let it be for growth, not destruction. Orí mi dá mi sílẹ̀ kúrò ní ọ̀nà tí kì í ṣe tèmi. Remove me from paths that do not recognize my name. Ohun tí kò bá àyànmọ́ mi mú, kí o yọ kúrò ní ayé mi. What does not align with my destiny, let it gently fall away. Ẹlẹ́dùmarè ṣe àtúnṣe mi, realign me. Ọlọ́run kì í ṣẹ̀dá ènìyàn, kí ìrora jẹ́ ọ̀nà rẹ̀. Ọlọ́run kì í ṣẹ̀dá ènìyàn, kí ìrora jẹ́ ọ̀nà rẹ̀. Orí mi kì í kú, àyànmọ́ mi kì í bàjẹ́. My destiny will not die, my destiny will not rot. Ohun tí Ẹlẹ́dùmarè fi sínú orí mi, ayé kò lè pa. What the supreme source placed in me cannot be erased by the world. Kò sí òkùnkùn tó lè pa ìmọ́lẹ̀ tí a dá láti ọ̀run. No darkness can extinguish divine light. Ìràwọ̀ mi ń tàn, even now, even quietly. Orí mi gbà mí lọ́wọ́ ìbẹ̀rù, release me from fear, gbà mí lọ́wọ́ iyèméjì. Release me from doubt, gbà mí lọ́wọ́ ìfarapa ayé tí kò jẹ́ ti ọ̀run. Release me from wounds that were never part of my design. Mo dá ohun tí ń dùn mí dúró, I let pain rest. Mo dá ohun tí ń dẹ̀ mí dúró, I release resistance. Orí mi mọ̀nà, my aura knows the way. Ní gbogbo ibi tí mo bá lọ, orí mi á lọ níwájú mi. Everywhere I go, my aura walks ahead. Kí lè gbà mí, kí omi gbà mí,
accept me, let the winds recognize me. Mo ń rìn pẹ̀lú ara mi, I am no longer divided. Mo ń gbé inú ayé mi, I occupy my own life. Ọlọ́run kì í ṣẹ̀dá ènìyàn, kí ìrora jẹ́ ọ̀nà ayé. Ọlọ́run kì í ṣẹ̀dá ènìyàn, kí ìrora jẹ́ ọ̀nà ayé. Orí mi dúró, ayọ̀ àìsíkiri, àyà mórí ṣiṣẹ́. My destiny is empty, Papa di party bodake. Even while I am silent, telling what and turning, so I start. The ocean, I am not yours. Orí mi, orí mi, orí mi. Look up. Orí mi, orí mi. Thank you, Shoim Source. Jẹ́ kí ti sí ẹ̀mí tí mo jẹ́, òwe kì mí fúlé. Jẹ́ kí rí mi mọ́lẹ̀ mi, let me walk in my light. Ohun tí a kọ sírú mi má bàjẹ́, ó jẹ́ clean mi, shower me. Rejoice, rejoice, rejoice.